olómi ẹ̀rọ olóòtú. kí ni tẹ́ tó gbé mi wá sí ń di nǹkan tó mọ lé parí. èyí gbé ń wá bíi nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi lọ́nláìn káàkiri iṣẹ́ tá à ń fi lẹ̀ inú mi dùn púpọ̀ wọ́n ń dénú mi ó dùn torí pé wọ́n ń dán wò. wọ́n wá ní gbogbo iṣẹ́ táwọn mò ń fi lẹ̀ àwọn ń dán wò àwọn sì ń bà bẹ́ẹ̀. a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ó jẹ́ kínú mi ó máa dùn ó dórí mi ó máa wó dára mi ó máa yá láti máa fi iṣẹ́ tó jẹ́ kalẹ̀ lẹ̀ fáwọn èèyàn. ìrànlọ́wọ́ tèmi lè ṣe fáwọn èèyàn mi ń lé lóko lẹ́yìn òdi iná ni wọ̀nyí. ní pé àkíjúbà àfògúnú. àkíjúbà àfògúnú kù bí mo ṣe wá fún wọn náà ìwọ náà gbìyànjú fẹ́ lómi o. èwo ibo lẹ́ náà lọ. ẹ ṣe púpọ̀ fún àwọn tí wọ́n wá kọ́lé lákọ̀pàtì ẹlòmíì ọdún kẹwàá ní tó lóun ti ń kọ́lé òun lọ́wọ́ òun ò tí ì kàn ẹlòmíì ralẹ̀ ọdún bíi 10 sísè 5 7 kò tí ì rí nǹkan kan ṣe lórí ẹ ẹlòmíì ṣe wá kan lé kò wá rí nǹkan kan míì ṣe mọ́ lórí ẹ ni mo wá sọ fún ọ wípé ní kí ó fọkàn wọn balẹ̀ yìí fún lóògùn tá a fi kọ́lé parí láàrin oṣù kan àbọ̀. ẹ sọ pé. láàrin oṣù kan àtààbọ̀ ọ parí ilé ọ̀rẹ́ ọ̀kan ọ̀kùn ọ̀ ṣe gbogbo nǹkan ó sì kún inú rẹ oṣù kan àtààbọ̀ ni. bẹ́ẹ̀ ni lọ gbìyànjú lọ bá mi wá orí ilé ọ̀gán tó mọ lépin báyìí ìtẹ̀ǹtẹ̀ orí rẹ godo níbi ẹ mọ̀ wo níbi ṣoṣo orí rẹ ìlọ́ba ń bu díẹ̀ ń bẹ̀ ọ́ bu díẹ̀ níbi ṣoṣo orí rẹ tó bá ti wá bù wàá fi sójú ọ lọ wàá wá lọ wá ilé alákàn. ilé akàn. àárí kékeré akàn kan tí kì í nílé lórí àti kékeré àtàgbà akàn ní mọ̀ nílé lórí ìyún alákàn ọ wà lọ bu alákàn tó rí pé wà ń lé ni o ìpẹ́ rẹ̀ tó wá rí pé wà jáde láàárọ̀ ńlọ́lọ́ bu o ọ fi mọ́ ìpẹ́ ilé ọba kan níbi ọ̀gán yìí wàá fi mọ́ wàá wá lọ wá alábàáhùn tó rìnnà pàdé ẹ̀ olóòtú wàá lọ wá alábàáhùn tó rìnnà pàdé rẹ̀ wàá wá kó àwọn nǹkan tó kó sójú ọlọ yìí wàá kó sínú apẹ wàá wá fi alábàáhùn iná sí wàá wá jó gbogbo ẹ̀. yóò jó pọ̀ ni. ó jó papọ̀ àǹfààní sì wà fún ọ tó o bá fẹ́ gún tó bá ti pọ́ gún ni alákàntọ́ rìnnà pàdé náà ló kù tó lò ó. tó bá jẹ́ gógó ni alákàntọ́ rìnnà pàdé ni ṣùgbọ́n tó bá jẹ́ jíjó ni alábàáhùn tó rìnnà pàdé nìkan ni ọ̀ọ́dọ̀ mọ́. tó kó sàjà sí pé alábàáhùn tí èèyàn rìnnà pàdé ńlọrà lọ́jà wá gbìyànjú ẹ̀kọ́ wá lò wá dì sínú òwú tútù wá rí mọ́ igun ilé rẹ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀nà mẹ́rin náà lọ́ọ́ dì sí igun ilé mẹ́rẹ̀ẹ̀rin náà lọ́ọ́ rí mọ́ àfà lọ́ọ́ bomi òkun lọ́ọ́ bu rẹ díẹ̀ kéékèèké ni nígbà tó ti rí tán lọ́ọ́ bu díẹ̀ sí lọ́ọ́ rọ yé pẹ̀lú ògo Ọlọ́run wa máa ka ọjọ́ náà nígbà tí ó bá pé òṣùpá kan àtààbọ̀ ọ̀rí pọ̀ parí ilé náà fún wọn tó bá wá pè mí pé kí n bọ̀ ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè mí gẹ́gẹ́ sí 080 62 44 8080 080 62 44 80 80 tàbí 080 60 90 20 29 080 60 90 20 29 àdúrà wa olóòjó.